nítorí Mrs Olayemi ọmọ aládéjánà tó lé lọ́dún kan lónìí la fi ń kọrin wípé àwa dúpẹ́ lọ́wọ́ Jésù olóore, orúkọ Jésù la fi ríre gbà lọ́wọ́ bàbá. Àwa dúpẹ́ lọ́wọ́ Jésù olóore, orúkọ Jésù la fi ríre gbà lọ́wọ́ bàbá. Mrs Olayemi aya Babájídé ló ń ṣọjọ́ ìbí lónìí ó màmá ṣọlá fún mi òkú àjọ̀dún orí kádùn. Ọlọ́run tó ń ṣọlá fún ọ ní padà lẹ́yìn rẹ̀. Ọdún tó mú lò ní ọdún owó, ọdún òní ọdún ọlá, ọdún ayọ̀ ló máa bá wọn ṣe, òní bá wọn ṣọdún bànújẹ́. Màmá Súnmisọ́lá máa dá lóní gọ́jọgọ́jọ, torí bó wo wájú oríire, bó wo ẹ̀yìn oríire, bó wo ọ̀tún oríire, bó wo òsì re ní lọ́jọ́ ayé rẹ̀ gbogbo. Ọ̀rẹ́ rẹ̀ ìyá Zainab ló ní kí n wá bá òun kọ̀rẹ́ òun. Ó ní ọ̀rẹ́ bí ọmọ ìyá ni ọ́, adúró ti ní nígbà gbogbo. Ọláyẹmí ọ̀rẹ́ rẹ̀ ní òun mọ rírì rẹ̀ láyé òun. Ó ní bó ṣe ń ṣe ni kó máa ṣe lọ, bó ṣe ń ṣe ni kó máa ṣe lọ. Ó wá ní ikú, àrùn tàbá ìsàn kọ́kọ́ oníyà yín láṣẹ Elédùmarè ọba. Àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà ẹ ó jọ tẹ̀lẹ̀ yí pẹ́pẹ́pẹ́pẹ́ kọrin kése ni. Máa ṣe mí lóore o. Òní lọ́jọ́ ìbí rẹ kò ní dọjọ́ ẹkún mọ́ lọ́wọ́ lágbára dání wáyé. Òní tẹ́, òní tí, òní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ nínú ọdún tuntun. Ṣíbí ilé rẹ òní di, àwo ilé rẹ òní fọ́ porogodo. Ọláyẹmí òní fàìsàn ló gbà, òní ká gógó ṣọdún. Iṣẹ́ rẹ òní di iṣẹ́ oníṣẹ́, kò ní di ìṣẹ́ mọ́ ẹ lọ́wọ́ láṣẹ Elédùmarè ọba. Ọláyẹmí aya Babájídé níjẹ̀bú igbó. Mo ní ilé rẹ òní di ilé onílé, ọ̀dẹ̀ rẹ òní di tẹlòmíràn. Ẹni ẹlẹ́ni ò wá nígbàṣe rẹ ṣe nínú ilé ọkọ rẹ láṣẹ Elédùmarè ọba. Ọlọ́jọ́ ìbí òní o, ọlọ́jọ́ ìbí òní ọmọ aládéjánà. Ó yá já ṣe wéréwéré dénú ilé bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́ bí a ti fi rán mi sí ọ. Ọ̀rẹ́ rẹ ní kí n bá òun kí ọ kórìíra ó wú, ó ní kí n bá òun kí ọ kórìíra ó dìde, ó ní kí n bá òun kí ọ gẹ́gẹ́ bí wọ́n ti ń poríkì wọn nínú ìyẹ̀wù bàbá rẹ̀. Ìrù afẹ́lẹ́lẹ́ tí ń gbóhùn ẹni ròkun o, dákun má gbóhùn mi ròkun mọ́. Mo ní mo lóhun tí mo fẹ́ fohùn náà ṣe. Ó di ìlú Ìkàrẹ́ Àkókò nílé Ọláyẹmí ọmọ aládéjánà gọ́gọ́. Ọláyẹmí mẹ́bí wọ́n lọ́mọ Olúkàrẹ́ ọmọ olókè méjì takọtabo lórí ara ọ̀. Ilé ọmọ omi ata ṣèkàrẹ́ rìbàrìbò, ọmọ aṣèkìtì gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ nínú ilé bàbá rẹ̀ gọ́gọ́ ni. Ìwọ lọmọ wá, ọmọ ẹkùn, ọmọ orí mòró lọ́kìrán bàbá tó bí ọlọ́mọ. Ọláyẹmí ọmọ òṣàjẹ́ǹdà bí onílé yìí. Ǹjẹ́ bẹ́ẹ̀ bá dà bí onílé yìí, iṣẹ́ ẹ̀ lè mọ̀ áwù bí onílé yìí nínú ilé bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́. Ìwọ lọmọ ẹlẹ́yìnkùlé àdéwúre, ọmọ oníṣu àrọ́gùrọ̀bẹ, ọmọ òṣọkọ dúdú, òṣọkọ pupa, òṣọkọ obìnrin rọgbọdọ tí ń tajà lọ́jà ọba nínú ilé bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́. Ọláyẹmí ńlẹ́ ọmọ onígi mẹ́ta òṣèlé o, ọ̀kan wújí, ọ̀kan wúre, ọ̀kan òṣìṣẹ́ tí ń bẹ nínú ilé àwọn bàbá rẹ̀. Ìwọ lọmọ ajúwàjúwà lẹ̀kẹ̀, bẹ́bẹ́ ilẹ̀ làpáta, ẹ̀yìn lẹ̀ lòkúta, ilé ọmọ asàpátá dowó, ọmọ asòkúta dọ̀rọ̀ ló ń kírun àwọn bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́. Ó yá já tún ṣe wéréwéré dénú ilé ọkọ tó fẹ́ Ọláyà níjẹ̀bú igbó. Àwọn lọmọ Ìjẹ̀bú Èrè ni wà, ọmọ adúrúmádé, adúrúmọ̀ṣù pẹ̀dì ẹ̀jẹ̀. Àwọn lọmọ aládìyẹ ògògò mọ̀gà tí ìfẹ̀yìntì ẹ̀yẹ bí awó, adìyẹ bá lókùn, omi líli, ara òrokùn, ara òrẹ́dìyẹ. Bó bá ń Jẹ̀bú àwẹ̀ ní rẹ̀ ní wíníwíní, bó bá ń Jẹ̀bú àwẹ̀ ní rẹ̀ ní wíníwíní, bó bá ń Jẹ̀bú àfẹ́ ní rẹ̀ yóò kù ṣọdún alágẹmọ. Àwọn lọmọ alágẹmọ abijó wíníwíní. Iṣu mẹ́fà ní ti Jẹ̀bú, wọ́n á jẹ méjì, wọ́n á ta méjì, méjì tó kù lọ́ fi ṣọdún alágẹmọ nínú ilé ọkọ tó fẹ́ Ọláyà gọ́gọ́. Ìwọ ti ṣọdún òní náà o, Ọláyẹmí ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí nínú ọlá ńlá, ẹ̀mí gígùn àtàìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀ dọ̀dọ̀. Ọ̀rẹ́ rẹ wá ní kí n máa wí fún ọ wípé happy birthday to you.